أمتي ọ̀rọ̀ 2022 la wà ń bẹ̀ yìí kọ́ bá kàrá. نبيكم الأعلى òkèlè ìntìrí kọ́ yọ wà nábì kiri rí mọ̀nàkà yìí. نبيكم الأعلى نبي أرفع kúlà ó tọ́pẹ́ عليكم ó tó ọpẹ́ bẹ́ẹ̀ dábàá máa ń rò yóò mọ ọpẹ́ dún. بشكر الله يا خير أمتي ìròyìn ọdún tó lọ sọ́dún tòní ọlọ́lọ́mọ iye òjò tó ti rọ̀ tilẹ̀ ti mú. عليكم بشكر الله ẹlòmíì jáde kò wọlé mọ́. عليكم بشكر الله ẹlòmíì sùn kò jí mọ́. عليكم بشكر الله ẹlòmíì ọmọ ti kú mọ́ ọ lọ́wọ́. ẹlòmíì aya ti kú fún ọkọ ti kú fún gbogbo nǹkan ti bàjẹ́ fẹ́lòmíì. عليكم tó lọ sọ́dún yìí. بشكر الله kí wàá ní kúlà ṣe fọ́lọ́run. يا خير أمتي àìmọye atẹ́gùn ló fẹ́ lọ́dún tó lọ àmọ́ kò gbé kúlà lọ. يا خير أمتي ìròyìn ọdún tó lọ mo rántí kúlà ń bẹ ní Ghana. عليكم بشكر الله ẹlòmíì rò pé kò ní dé mọ́ ni. عليكم kúlà wa dé ó dé tẹ́yẹ́yẹ́. بشكر الله ó dé kàláfíà. يا ó dé ti bẹ́ǹsì tó ya wèrè. خير أمتي èmi àfa rẹ̀ náà èmi náà tún sí bẹ́ǹsì tó ṣí èrè. يا خير أمتي bẹ́ẹ̀ bá ti rẹ́ni tí ń ṣe báyìí fún Ọlọ́run tí ń ṣe báyìí fún ànábì nínú àwọn olórí oyún nínú. bẹ́ẹ̀ bá ti rẹ́ni tó kápá kalẹ̀ ẹ fura ṣe má fún lóúnjẹ jẹ o. يا خير أمتي ìlú ọ̀rọ̀ aláwà ẹni ó bá yóò bá ànábì dáadáa nísìnyí gbogbo tó bàjẹ́ nínú ayé rẹ̀ yóò di yóò máa rà wọlé nísìnyí. ntí ń jẹ́ ọ̀rà ṣé kí n tú fún yín. نبيكم أعلى ẹni inú rẹ̀ bá dùn dáadáa tó bá wọ ìlú ọ̀rà yóò máa ra mọ́tò yóò máa ra ilé yóò máa ra gbogbo tó da nílùú ọ̀rà. نبيكم أعلى نبي أرفع ẹni ó bá yóò bo Muhammad dáadáa ọ̀rẹ́ tí ò sí lọ́wọ́ rẹ̀ lónìí yóò wà lọ́wọ́ rẹ̀ kó tó dọ̀la. نبيكم أعلى ọlọ́run la dúpẹ́ fún. نبي أرفع ọlọ́run la fi ògo fún. عليكم بشكر الله àìmọye atẹ́gùn tó ti fẹ́ ó ti gbé ẹlòmíì lọ. عليكم بشكر الله ó fẹ́ sọ̀rọ̀ rọrọ̀ sọ ó fẹ́ jẹun oúnjẹ jẹ káì. عليكم بشكر الله الحمد لله بعد الاستعاذة والبسملة وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون. الحمد لله وسلام على عباده الذين اصطفى kúlà ọpẹ́ lérí ọpẹ́. الله خير عما يشركون sọ fẹ́ gba máìkì lọ́wọ́ mi. قل الحمد لله ipá rẹ̀ ọ̀ká yìí wòye àyẹ̀wò. قل الحمد لله ọ̀rọ̀ tèmi dé pọ̀ àmọ́ lónìí mo fẹ́ nà tán díẹ̀. قل الحمد لله sọ́wọ́n kẹ́mi náà mo ní o tètè pè mí. قل الحمد لله Nura وسلام jòkó lè ṣẹ́jú mẹ́wàá kó ọmọ gbọ́ wá sí. وسلام bẹ́ẹ̀ bá ro kúrò Nura yóò rà lọ ni. وسلام على عباده الذين اصطفى ẹ dákun ọba wa ẹ ṣeun lẹ́yìn tí wọn ẹnìkan kan ọmọ mòwó kankan wa mo fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú márùn. وسلام Zilfa ó tọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run inú mi wá dùn púpọ̀ lónìí. قل الحمد لله pẹ̀lú bí kúlà kó wa wáyé. قل الحمد لله gbogbo kíkilẹ̀ tọ́ bá léwulẹ̀ kọ́ máa kilẹ̀ níta tọ́ bá ti da nínú ilé kódà ò ní da wájú Ọlọ́run. قل الحمد لله gbogbo orú ìrànwọ́ tọ́lọ́ ń bá léwulẹ̀ kó máa ṣe fún ẹ níta tọ́ bá ti kó oore yẹn wá sínú ìlú rẹ kìí ṣe oore lọ́wọ́ ṣe fún ọ. قل الحمد لله kúlẹ̀ wa ẹ
wo bí kúlà ti tán lẹ́kọ̀ọ́. وسلام ta ni ó sọ pé kúlà ò pọ̀. وسلام ọ̀pọ̀ sí ọ̀gbọ́sẹ́. أما يشركون bí ìdà kan bá ń bẹ lọ́wọ́ ọmọ èèyàn kan lónìí tó rò pé òun ti wà ní gbogbo òpò tó ga jù láyé òní àtàná la rí ìmọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la ẹnìkan ò mọ̀. قل الحمد لله ó lè máa fúnyàn lówó búrẹ́dì àtẹ̀wà lánàá ó lè máa fúnyàn lówó gàrí àti ẹ̀pà lánàá kó sì dòní ẹni tó fún lówó búrẹ́dì àtẹ̀wà òun ni kó jẹ́ pé òun náà ní ọ̀pá control bílíọ̀nù lónìí tí ó tún ṣàánú àwọn tiẹ̀ náà. يريد بالمعروف ويطيع المعروف ká ní rí dúránù láì kúlà ló kó àwa tá a wá yìí ló kó wa wá lùlú yìí. يريد بالمعروف ó tó eré àbí òtó eré. قل الحمد لله tó bá tó eré dákun ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ oró. وسلام على عباده الذين اصطفى má máa rò pé gbogbo eré ìfani ipò tó wà lónìí táwọn èèyàn bá bẹ́nẹ́fìtì lára rẹ lérí ipò tó wà lónìí wàá kó mbẹ́njọ́ kan ìyá yóò jẹ́ ọ́ láyé yóò tún di àwọn ọmọ rẹ ńgbà tí wọn náà bá lọ. إنما المعروف حديث بعده ó torí pé ó wà ní ipò olówó ó torí pé ó wà nípò agbára kan ó wá ṣàánú pẹ̀lú agbára tó bá mi fún ẹ ó fi ń ṣàbùrú ìgbà tó ń fi ń ṣàbùrú nígbà ọ lọ إنما ayé nígbà حديث akẹ́kọ̀ọ́ ti fẹ́ بعده lọ́wọ́ nígbà حديث بعده nǹkan pẹ́ tó ọ lọ bí táwọn bàbá láti yín náà lọ́njọ́ kan. كل حديث حسن لما رآه èwo ló dùn tẹ́lẹ̀ yìí tá à ń ṣe yìí tí gbogbo wa ń dunnú tá à ń yọ̀ yìí. إنما المرء kúlà máa bọ̀ wá. إنما المرء إنما المرء حديث بعده زلفا اتلي كل حديث حسن لما رآه ميدو تلي كل حديث حسن لما رآه والله يتوبة إنما المرء يتوبة ọ̀sọ̀pọ̀ jọpẹ́ lónìí ọpẹ́ ló já sí. alhamdulillahi ilahi lakal hamdu. ọpẹ́ ló já sí. ẹ wo pàǹpà yìí gan ó já mà pọ́pẹ́ ló já sí. ilahi lakal hamdu. eléyìí ti yàtọ̀ sí pàǹpà lásán pàǹpà ń bá farabalẹ̀ pàǹpà. gbangba pàǹpà. wọ́n wà lábùjá ń jẹ́ òní àwọn kan wá gbé pàǹpà sọ́rùn wọ́n wá náwó bíi dèdèrè mo ní ẹ̀yin ò gbádùn ẹ̀ mọ́ bá ti náwó ni ẹ̀ mọ́ èmi gan abẹ́fẹ́ kí n bú fún yín kí gbogbo orí yín ó skátà tanyanyan ni. ẹ jẹ́ ń wo bóyá ẹ lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. àfáàdà àfáàdà ẹlẹ́sìn wọ́n náà wò ó lọ́dún tó lọ nígbà òǹkúlẹ̀ òde yóò dé lọ́la. yóò dé lọ́yà yóò dé lọ́la kúlà ti dé o. níjọ́ tí wọn wá rí kúlà nílé ẹlẹ́mìí wọ́n sọ̀sọ́ kú sọ wọ́n ti mú un ní wọ́n mú yàrá yà hàn. kúlò jalè kò ṣe gbaná ẹni tí ọba máa ń tí ọ máa sọ kó gbẹnu dákẹ́ bọ́ ọba ń bá yẹn jẹ́ bọ́lọ́wọ́n ọba bàjẹ́ ìwọláyé rẹ̀ ó padà bàjẹ́. bọ́ ọba ń sọ̀rọ̀ yẹn láì dáa bọ́lọ́wọ́n ọba sọ títí ẹ̀ láì dáa títí ẹ̀ náà ni ó padà di ìdákúdà. nínú ẹ̀dọ̀ kí ikú lè ṣe ẹni tí ń tiẹ̀ bá náwó. àwọn kan bẹ wọn ọ̀ma náà èmi náà máa gbé owó lọ́wọ́ ń gbé kí báyìí. bí ọba ti ná dáadáa ni dákọ̀ ẹ tí ilé iṣẹ́ yìí kan máa ti ń ṣe. iná fi dúpẹ́ mo fẹ́ gba owó gidi. Zilfa bí màláíkà bá dé mo máa ń tẹ́ máa bò. ọ̀ya èmi náà fẹ́ bá kúlà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run dìde sókè máa bọ̀.
ما كان ee بغير